Báwo ni ẹ yóò padà pilẹ̀ ó sójà padà pilẹ̀ mi ò ga jù báyìí lọ lákìlẹ̀ ó tọ́jọ́ méjì o padà tuwálì ó pọ̀ bàbá àgbà à ń ṣe díẹ̀ díẹ̀ bàbá àgbà ẹ wà pàmò àwọn tuwálì bàbá báyọ̀ mo ń tà díẹ̀ díẹ̀ ọ̀rẹ́ mi à kọ́ọ̀lù yẹ kó máa rí kọ́ọ̀lù ọkọ̀ fi ọ̀rẹ́ mi rí piramida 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 méjì mo fẹ́ o. Baba, apa? Ìwọ wà ń bí, ó wà ń bí. Báwo ni kọ́? Déyù. Báwo ni kọ́? Ẹ lọ gbé tí a wà. Àwọn ẹ̀xẹ́